nisin bi o yin ku se ri nisin awon kan wa to emi talk to already lati ku wo wa o pa to ti wa awon to ready lati fori ara won paro e to la ba bi mu olohun oni ko jide ko lo para kumi wo lo para kumi yi lodo ibi to te mu mi won lu akumi won pa sayo ni aje na kala ta ku mi olo leleyi ra ku mi olo leleyi won pa nigba to pa akumi ojo yen lo lo bi mu so wa shamsi kale ninu akuran wa shamsi de de so kale o itoju wa shamsi to so kale awon ijo sadiu to para kumuni olorun wa mu ko meje ninu wa shamsi to wa shamsi wo tu ha olorun ni oorun nigba to ba ko akari to mu ya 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 to n kaluku gbori e pamọ to ori imaran lebi ka le jade ọlọrun ni oorun ọjọ naa shamsi yẹn wọn ọlọrun ba fi bura wọn kà báyìí jáde láha ọlọrun nígbà tí òṣùpá bá ṣẹṣẹ lé tara òṣùpá ti lé òṣùpá ti lé òṣùpá ti lé ní ilé tó ọlọrun ni òun mú òun fi búra wọn lẹyìn ọlọrun ni òun nígbà tó bá ru tó ń kálukú gbé orí ara ìpamọ́ ní ọ̀pọ̀jọ́ òun ọlọrun ni òun mú òun fi búra náà òun mú ọ̀sán nígbà tí ọ̀sán bá ń sọ ọlọrun ló mú ọsọ òun fi búra wà sàmáì ọlọrun ní sàmà tí mo dá tí mo tẹ lọ tẹ́lì kó òun òpin ẹ̀ mi ìfigi gbé kú mi ìfigi nǹkan gbé kú kò dánú kò gbòkò yẹ ọlọrun ní sàmà náà mo fi búra bákan náà ni wọn hápì ilẹ̀ ilẹ̀ tẹ̀lé ọlọrun tẹ lọ tí òun òpin ẹnìkan òòrùn dé òpin ilẹ̀ rí máka tá a lọ dodo ayé ni wọ́n pè é àárín méjì ní máka wà sẹ́yìn náà mọ̀ wípé dodo òòrùn làjára òdòkú así méjì ọlọ́run ní ìdòkú ayé ni máka kìí ṣòfin ayé ọlọ́run ní òun fi búra wọn náà sì wọ́n máa sẹ́wà ọlọ́run ní ẹ̀mí wa tó ń dá ní dọ́gbadọ́gba ẹ̀mí tí president yìí lò ní gómìnà ń lò ẹ̀mí tí gómìnà ń lò ní sáréètì ń lò èyí tí sáréètì ń lò ní rẹ̀kú ń lò ẹ̀mí tí wọ́n lò làwọn mẹ̀kúnù káàjọ kó ìta ń lò kò sẹ́ni tó lẹ̀mí méjì ẹni tí ẹ̀mí ẹ̀ bá ti já ó já nìyẹn ọlọ́run ní ẹ̀mí tí mo dá omi òdèdò àwọn òòtó fún káàkiri yẹn ẹ̀mí kan náà ni ẹ̀mí òun olówó ń lò òun mẹ̀kúnù ń lò òun ní tálákà ń lò ọlọ́run tó ní pé ẹ̀rọ tálákà kọ́ ní ẹ̀ eléyìí kò mà ní pẹ́láyè kò ló dùn rẹ̀ á mà tètè kù kò rí bẹ́ẹ̀ ìwọ tó lówó tó lówó kú rẹ tó ń gbé lọ amẹ́ríkà tó ń gbé lọ lọ́ndọ̀n tẹ́ ìsan bá ti dé ọlọ́run ní ẹ̀mí yẹn sẹ̀ òun dá ẹ̀mí yẹn fàṣẹwà òun dá ní dọ́gbadọ́gba à ń gbọ́ news lánàá nísìnyí wọn ní tàfàbalógun tó kẹjọ iag gbogbo nàìjíríà wọn ló jáde láyé lọ́mọ 74 years àádọ́rin àti mẹ́rin lóyún
wa se le ni ba to ko musulmi ni omo ilawo gumi muslim ni wa se le ni ba emi je na to ri e oro bi emi to nda ni dogba dogba ti o fura lo emi ja fa nlo omo kelu lo olo ni mo da emi yen mo da ni dogba dogba olo ni mo fi bura ẹwu ọkọ méje tọlọ sáré tó fi búra lórí pé àwọn wọ̀nyẹn wọ́n pa ìràkúnmi tọlọ ní ẹ̀gbọ́dọ̀ pa wọ́n kọ etí dídí sófin ọlọ ńgbà tí àwọn èèyàn bá láwọn tọrọ òjò wọn ni wọn kọ kí wà ṣàmùsì ọlọ́ọ̀ bá rọ òjò wà ṣàmùsì fún wa o tọ́lọ́ bá ra òjò wàṣáwùsì àní lè mú òjò bínú ọlọ́ọ̀ni wàṣáwùsì òjò bínú ọlọ́ọ̀ni òjò bínú ọlọ́ọ̀ni omi ọlọ́ọ̀ni òjò bínú ọlọ́ọ̀ fún wa ọlọ́ọ̀ni ìgbà tí wọ́n padà kú nìyẹn wá ní kò tó sú òjò wá sú gbogbo ọgbẹ kan jáde ìlú tó ní tiwọn ẹtọ làgbà gbé jáde ẹtọ ìkòkò gbé jáde wọn fẹ gba omi òun ni pépè tó bá tún àgbọdọ ṣe dìgídì àpò tó fẹrọ àmọ owó tó tó fẹrọ ojò mi lè túbọ ẹ láyé ìṣẹjú kan ṣèkéde ẹni tó ti sunú lé kó sọtẹ já sùta nígbà tó bá kálé kúrò ṣé òjò tó ń lọ yẹn ẹkún lẹyìn ẹlẹyìn ọmọ ọmọ olóògbé tó rọ yóò aṣọ dada yìí lé ọlẹ òjò lẹyìn ọlẹ ọlẹ mú ara wá kó palẹ níbi kan kó lè gbẹmí ọlọ wọn ló sọ ara ó palagbájá òjò burúkú ọlọrun nírọ fún wa gbogbo wọn wọn palẹ mọ kó òjò fọrọ ọlọrun nígbà tó òjò máa rọ òjò ìbànújẹ òjò ìbínú ọlọrun ló rọ fún ọ ó ní fàdámádámà léèyè ìsàlẹ wàṣáwùsì ni o ó ní fàdámádámà lé rọbù bí zambiji fẹsẹwà hábàlá ya àfùkù báà fàdámádámà léèyè rọbù ọlọrun ní mo bá wọn mú ní gbígbá wọn agbára mo fìyà jẹ wọn mo pọ́nìṣì wọn gbogbo gbọ́dọ̀ ojúṣe lágbára tó ṣe pé òun ní kò tó òun ṣe gbogbo ẹ̀ tó àtòun àti ìkọ ẹ̀ mo mú wọn mo ṣojú wọn nílẹ̀ mo pa wọn rẹ bizambique pẹ̀lú ẹ̀ṣẹ̀ tí wọ́n ṣẹ̀ nígbà tó lọ pa wọn rẹ tó ẹ̀gbọ́n tó lọ wí ni ní ìbẹ̀rù kọ́tà gbẹ̀yẹ jáde ẹ bá fẹ́ dàrú wá ní sọ́ọ̀rọ̀ àwọn ẹ̀yìn ọ̀rọ̀ ní ẹ̀yìn ọlọ́ọ̀dẹ olóko ń pẹ̀lẹ́ ẹ̀yìn ọ̀rọ̀ láyọ̀ áfùkúbà ní ìbẹ̀rù kọ́tà gbẹ̀yẹ jáde mo pa wọn rẹ mo fi àjẹrú lérí kí ni lérí pé òfin ọlọ́run àtẹ̀lé èmi pẹ̀lẹ́ nìkan ajọ́ sọ̀rọ̀ lánàá owó ní aláàjì bẹ́ẹ̀ ṣe mú wá àṣẹ ṣe tó bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tó ó ní ìjẹ́wọ́ tẹ̀lé owó tẹ̀lé wà sí ìṣẹ́kù mi ló wà sí ni owó ló wà sí tó bá yẹ pé owó ló wà sí ni ìlú àtùbà àtúnṣe ìgbọ́rọ̀ sófin ọlọ́run ní ètùtù ìlú ṣé ká máa dayọ̀ káàkiri ká máa depo káàkiri ká máa farabalẹ̀ káàkiri ká lọ gba ìṣọ́ gbé ṣé ò lè tutù rí ni ìyàní ọ̀lẹ́ tó fà sí ìlú ìgbọ́rọ̀ sófin ọlọ́run òun ni ètùtù ìlú ọlọ́run ti sọ̀kò tó fẹ́ sínú àkùhàn
yi ti o fe sinu alquran igba ti a sabo si se nta gbo ta ri ololo fi ran wa le mama yi o ran wa le baba abi o ran wa le mo president nigeria mo to ko mo governor mo to ko mo jale to mo to ko mo rebo mo to ko mo kama ti a so awon sapa du government te ba de lo du government isu a ro ko ku ba pe koja ni ko je du government mo ibo ko won bi kan mi ko si o si se bo lo ki sama to ki ko le rira fun e a lo ko to ko si bi ni pe gbogbo bi ko e ti ko bo si ni e se pe ni bo di di du government a lo be ni o ki so won won ni eyin e lo ke lo wo itayeda e lo be ke lo wo itayeda ka se lo je ka se lo Shama du government o je chairman vice o je vice gbogbo apalapata adogba ni nitori nko in to fa gbogbo won ni aibọrọ so fi ọlọrun agbori ojuti tuhujina ọlọrun je ba gbe ti de ma gbe temi de ki na wa ma gbe be jama ẹsẹ kí ọlọrun ma gbe de iya ẹwọ gbẹ la ṣe to ba ti ẹya báyà ní kírun mọ gbọlẹti kírun hòtẹ́ẹ̀lì la ma kù bá ibi tí wọ́n ti mú gbogbo ibi tí wọ́n ti mú ẹmu ó kù díẹ̀ báyìí kéegun jáde wọ́n máa da tẹ̀lé yóò mùsùlùmí àti kírísítẹ̀nì ló ń ṣe eégún lẹ́kùn mùsùlùmí àti kírísítẹ̀nì kò sẹ́lẹ̀ eégún lẹ́kùn ni o ìmáàmù àdàtò kọ́múníkẹ́ làbá jánu ahmed ọlọ́ba forí yìí nígbà tá a dé ilé kéwọ́n tá a fẹ́ dojú kọ àwọn eégún ó ní ẹ̀yin ọmọ ẹ lọ́jọ́ kò ó ní gbogbo ẹkùn mi eégún ni wọ́n o ó ní tẹ́ ẹ bá fẹ́ eégún jà ó ní bí èèyàn mẹ́wàá bá fẹ́ dá sọ̀rọ̀ ó ní eégún ni wọ́n á máa gbé lẹ́kùn ni o ó lẹ̀ ní lẹ́nìkan ká sọ̀pọ̀tì yín ó tó ń pé gbogbo ẹkùn mi eégún ni wọ́n àwọn àti àbá bẹ́ẹ̀ òun bí agbára wọn fi pọ̀ ẹ sọ pé àwọn ẹnìkan yájú sí eégún wọn pa ewúrẹ́ wọ́n yára ṣe gbọ́ pé ewúrẹ́ múlẹ̀ àwọn ọmọ ṣẹ́ṣẹ́ wọ̀nyí ṣé wọ́n gbọ́dún lé tí wọ́n fi pa eégún ni wọ́n ló tí wọ́n ní bàbá tó wà ní ìgboro wọ̀nyí àwọn èèyàn jàkàjàkà tẹ́ ìpèlè yàn lẹ́kùn mí wọ́n láwọn ní ó ń pẹ̀rọ yẹn fún àwọn lóúnjẹ́ wọ́n lè kánẹ́ ẹ̀rọ yẹn ò dẹ́nu àwọn ọmọ tó pa yẹn àwọn bàbá tẹ̀ yín wò tó lọ ṣọ́ọ̀ṣì tó lọ mọ́ ilá sí wọ́n làwọn ló jẹ́ níṣà àwọ̀ àdídé bẹ̀ ni tó ń gbé orí ẹgbẹ́ wẹ́ báàmù wá gbé wọn lọ ìjọ alẹ́ ní yòlòlòlò wọ́n ṣe tẹ̀lé wọn wọ́n ní bàbá wọ́n ní ìròyìn lórí tó ń da omi rú ìṣàlẹ̀ ló wà òkè lẹ́rù kí mo fẹ́ lọ́ọ́ bẹ̀ gbọ́ bẹ́ẹ̀ tí wọ́n lé wájú ẹ̀ lẹ́kùn ni wọ́n ọjọ́ kan ẹbí kan yájú sí mi gbọ́ ajú lẹ́nu mú lọ mi sọ fún ẹkún àgbájọ mo fẹ́ ṣèpè fún ó lọ aláàjì má ṣe rẹ o aláàjì má ṣe rẹ o dàbí ìjọ fámìlì ló gbógun ó dàrú kíákíá kò sí ìjẹ̀bú tí mi ò dé tí mi ṣe wà síbẹ̀ mo ṣe nàṣẹ àní ìjẹ̀bú igbó mo ṣe nàṣẹ àní ìjẹ̀bú òde gbogbo ìlú tó dà bọ́ ìròyìn tó jẹ́bẹ̀ mo jẹ́bi sí i mọ́kànlélógójì nìjẹ̀bú kò síbi tí mi ò dé mo ṣe nà sí àbẹ̀ mo rí gbogbo ẹ̀ mọ́ adáríwá sílé eégún tó lè fi níjẹ̀bú agẹmọ ni ọdún méje ló máa ń jáde tó wà ká agẹmọ bá ń lọ báyìí tó bá yí lọ báyìí atọ́kùn àtòbí má kú rẹ̀ ni wọ́n máa tọrọ kan tó wọ́ wọ́n máa tọrọ kan tó wọ́ ilé ọba ló lọ ọba odidi ọdún méje láti jà ṣe jẹ ló gbé sáláàjì mọ́ bá níwájú ilé alọ́dún tó bọ̀ mí níwá bẹ́ẹ̀ ọba ìyáàdì wọn ni òní padà wá mọ́ wàá bẹ́ẹ̀ mu ẹni tẹ́ẹ̀pì ẹ bá jù ìkọlá pàkan nínú
Ben, as I was back there, you don't do it, you live in just a jet. You walk back there, you walk to Massare. Kisha Gemota, Munin, Billy, the Bell, Regular Jagamo. What if you say, why if I get more silly? What do you say? To buy the buy, am I buying? We don't need you, Egypt. We call again. So, can you go on there? But I can let you know. I want to be me. I want to say, but they will know. By the way, everyone found new ways. By this, I do. By the day, I want it. By this, I want it. Why then your church you won't pack it? Bobo Baba Sale won't. Church will be born. I'm Baba Dawa, one year, I won't show you Kubesije. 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 She all know about Tony Kobu Kulebu and my shebu. She could all of a sudden, Jama. You don't know, call. A Jacob can't cook on you to a way. A capa moya, Romotomo, I can be money. Baba, why do you want to? I want to be money, so I can be here. I want to. Baba, tell me, come on. Could you bomb myself? Could you pass it? If I have to go, won't pass it for a day. Baba, pass it, I can live. I have to go. Oh, no, I see Baba. Oh, no, I don't want to go. I have to go. That you know, you want to go, Baba. O fun ko o ba te ni awo ko balada wa lo bo pa oya bo gbe ti eyan lo age apa isale baba e lo ni o ri ko ri ta mo si ba pa ko te kon to de won ma ta ni wo ni bi a fun ya wo fun se be mo ta bi ko jo ko won ki lo de o pa ko te o gbe lo fun ya o to ba se ni se owo ti mo fe na sa fun mi o ni ko gbe le la je Oni gbogbo re la je to na ko e ja boju to amo wa o Olorun ba lu gbare akemi kokun wa a je ka to wa wa a ju ni o o wa ba le o Islam ja ti du da da e ja ti Islam du da da o so won la wa o e ja ti mu ka de ni pe awon wa a ko wo si yes Islam lo